Ẹ̀lẹ́ o gbogbo ilé ṣàlàáfíà lẹ́wà èmi ẹ̀gbọ́n yín àbúrò yín ọ̀rẹ́ yín ọmọ yín Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. Kí ni Títílọpẹ́ wá fẹ́ sọ lénìí? Mo fẹ́ sọ nípa ìdáríjì nínú ìgbéyàwó, ìyẹn forgiveness in marriage. Ṣẹ́rí wọ́n sọ wípé ahọ́n òun àtẹ̀yìn wọ́n máa ń jà. Wọ́n dẹ̀ sọ wípé tá ò bá gbàgbé ọ̀rọ̀ àná a ò lè rẹ́ni bá ṣeré. Ṣẹ́rọ́kọ àtìyàwó nínú ìgbéyàwó wọ́n máa ṣẹra wọn. Ìyàwó máa ṣẹ ọkọ, ọkọ sì máa ṣẹ ìyàwó ẹ̀. Àmọ́ ohun tí ó ṣe pàtàkì lára àwọn ohun tí ó ṣe pàtàkì nínú ìgbéyàwó òun náà ni ìdáríjì. Nígbà tí a bá ń ṣẹra wa tá ò bá lè dáríjì ara wa, báwo la ṣe fẹ́ gbé ní ìrẹ́pọ̀? Nítorí ìdí èyí ìdáríjì ó ṣe pàtàkì, ó ṣe kókó. Tó bá ti mọ̀ wípé o ò lẹ́mìí ìdáríjì, má tiẹ̀ gbìyànjú rárá sọ wípé o fẹ́ ṣe ìgbéyàwó pẹ̀lú ẹnikẹ́ni. Nítorí wípé ẹ̀mí ìdáríjì òun ni kókó ìgbéyàwó. Nígbà tí ọkọ bá ṣe aya, kí ọkọ bẹ aya. Nígbà tí aya bá ṣe ọkọ, kí aya kí ó bẹ ọkọ. Kí àwọn méjèèjì kí wọ́n jókòó papọ̀, kí wọ́n dáríjì ara wọn. Nígbà tí ò bá sí ẹ̀mí ìdáríjì nínú ìgbéyàwó, tí aya bá ṣe ọkọ, ọkọ á máa kà á fún ni. O ṣe báyìí ní ọjọ́ báyìí, o ṣe báyìí ní ọjọ́ báyìí, o ṣe báyìí ní ọjọ́ báyìí. Àwa sọ ìgbéyàwó, àwa sọ ilẹ̀ ìgbéyàwó, àwa sọ di ilẹ̀ ogun níbi tí a ti ń jà. Èyí tí ó jẹ́jẹ́ wípé ìgbéyàwó ó jẹ́ kó jẹ́ bí ìfọ̀kànbalẹ̀, ibi àlàáfíà. Torí ẹ̀ ìdáríjì ó ṣe pàtàkì, ó ṣe kókó. Nígbà tí ọkọ ẹ bá ṣẹ̀, dáríjì. Kò lè ṣe kó má ṣe òyìn ò túmọ̀ sí wípé tó bá dáríjì lénìí kò ní ṣẹ̀ lọ́la, ó yìí máa ṣẹ̀. Nítorí ìdí èyí ẹ̀mí ìdáríjì ní ìgbà gbogbo lèèyàn gbọ́dọ̀ máa ní, nítorí pé ẹ̀ṣẹ̀ kì í tán. Nígbà tí ìyàwó ìwọ náà tí ó bá ṣẹ̀, má kà á fún. Ní ọjọ́ tí o bá ti dáríjì, má rántí èyí tí ó ti ṣe sẹ́yìn. Dáríjì, gbàgbé nípa ẹ̀. Nípa èyí ni ìrẹ́pọ̀, ní àlàáfíà, ní ìdùnnú yóò fi máa wà nínú ìgbéyàwó. Ìwọ ọ̀rẹ́ mi wàá máa sọ wípé bó ṣe máa ń ṣe nìyẹn, kinní kan bó ṣe ṣe ń jọ́ ẹ̀ nìyẹn tí mo dáríjì, ó ṣe báyìí ń jọ́ ẹ̀ mo dáríjì. Wàá túbọ̀ máa dáríjì ni. Nítorí pé ẹni tí ó bá fẹ́ ìdáríjì òun náà ó gbọ́dọ̀ máa dáríjì àwọn ènìyàn. Ni mo ṣe wá fẹ́ sọ fún yín lénìí wípé nínú ìgbéyàwó rí dájú wípé o nẹ́mìí ìdáríjì ní gbogbo ọ̀nà. Pàápàá ni kò ń ṣe ìgbéyàwó nìkan, àmọ́ nínú ìgbéyàwó ó ṣe pàtàkì, ó ṣe kókó fún ọkọ àti ìyàwó láti máa dáríjì ara wọn. Nígbà tí wọ́n bá ń dáríjì ara wọn, ìtẹ̀síwájú yóò wà nínú ìdílé wọn, àlàáfíà yóò máa wà nínú ìdílé wọn. Kò ń ṣe wípé ogun lénìí, ogun lọ́la. Eléyìí ni ìmọ̀ràn tí mo fẹ́ gbà yín. Ensure you forgive your partners all the time. Mo nífẹ̀ẹ́ yín o, mo sì mọ̀ wípé ẹ̀yin náà nífẹ̀ẹ́ mi. Ẹ má gbàgbé láti share fídíò yìí. Kẹ́dẹ̀ tẹ̀lé mi ní YouTube àti ní Instagram dàda Títílọpẹ́. Títílọpẹ́ ló ń sọ̀rọ̀. A ò ní pàdé ayọ̀. Ó dìgbà.